ranga ni bi se bi oba ni si oni wa kilo bi se bi oba ni si oni wa bi ni si oni wa atranga ni bi se bi oba ni si oni wa se bi oba ni si oni wa ibi ni si oni wa abe glory Aduranga ni bi ah je bi oba ni si oni wa eyin yan wa e ku amojuba wa e tun ka bo sori eto ire oro oni ojo keje osu keta odun 2021 e tun je ka lo test soon to oluwa ni fun wa e ku kale olohun alagbara nla iyanu ti o yi pada ni o ne yi gangan lo pe aadota ojo 50 days 31 ninu awe ati adura maje ata maje epo maje iyo ti odun yi lo fi pe odun merin den logo 16 good years ti atin gbadura na eyin angeli merin den logo to wa ni waju ite olodumare mo pe yin oya eso kale loruko jesu amen gbogbo ẹni bá gbàgbọ́ ní gbogbo àgbáyé níbi tá a ti ń gbọ́ mi ní orúkọ jésù tẹni násàrẹ́tì tó o bá gbàgbọ́ ogun tí yọ ayé rẹ lẹ́nu o máa tẹríba fún ọ amen gbàdúrà amen jésù olúwa wa amen orúkọ mi ni apostle doctor smo mustapha jp baba sebioba láti ìjọ seed of god golden church land of reality sebioba apostle gbaremu idiobi airport area ni ilu ibadan eti ma se niye olorun se bi oba o hey iti agbara ti jesus je ninu ni aju awe atadua ala adota ojo 50 days fasting and prayer to pa se fun apostle smo mustapha jp baba se bi oba akolu ko gberi ni lodun eleyi o ko je fun atoye eyan igba tojo ba ran le eyan gbe mi laarin ojo meje to ku yi o ya ki gbogbo wa ta lo gba ire iyanu eri igbo ko ju ese abe ifami orun yan lo lori Mustafa JP baba se bi oba opo won to tin farahan ninu rin ajo 50 days si to do yi won tin soro eri lowo lowo wa je ajo darapo ma won leri laarin ojo meje to ku lati ojo Monday 1st the Sunday 7th March labe ifami oruyan poran si olorun alaye tawon lori emi ti won ma pelu apostle SM Mustafa JP baba se bi oba sise agbara ilojojumo o laarin ago meji owuro si mejina gbogbo e ninu ijo Seed of Christ Green Church International lati airport junction abiore meji express Sopan lo se bi obi se bi oba pastor gbogbo eni to ba wa lo ma leri to tayo ajo ma se bi oba emi awon woli agbara ni sole gba opo e wa amen ogo ni foruko nla re amen jesu oluwa wa amen ati wa ni abala alabai eja farabale lati gbo awon alawon yi iran se ilohun lala loju ala e olohun ri ogba nla kan ninu ogba na Olohun ri oniruru igi to wa ninu ogba na bi ogede bi osan bi obi ati be lo oniruru igi eleso ni won wa nbe sugba kiesi nla kan wa nbe to se oni gbogbo ewe won ne patapata ni won buru koda won buru debi pe awon eso won ne na won buru to be ge sugbon bi awon eso yen se buru to ati bi ewe won ne se buru to ikan ninu awon ewe na kojabo o duro dada ni ori e sugbon ewe won ni won buru won ti ro patapata ti won ba ojumo oni sugbon gbogbo awon nkan won yi lo n wa nwo pe ki lo fa ti gi won fi ri bayi ki lo n sele oni be ni o de taji olohun wa gba to n wa ji ohun wa wo pe o da be npe nkan yi o ni ba se pelu igbe aye o igbe aye re ko igbe aye family ta ti bi o tori pe inu ogba ni ko se igi kan soso igi ke dagbo se ta pe igi kan lo ri nbe a je pe won nkan soso ni but oniruru igi lo wa be ogba ni agbole yin ni won fi han yin ogun tin ja nbe ni yen ati dide nbe yen o ma le sugbon kankan le bo te ni pe ko dede te mo ku o ni pe ewe ti o jabo ye ni te mo ku sugbon iya o mo po ibe yen ile gbigbe ni e wa so e ti gbadura lori e daada so asale wa
di ile olora won ti tu asiri fun onilu adua yo dara fun o amen now alakeji iran se oniloju alaun olohun ri arakunrin kan to won ti fe tele tele ko to di pe oni oko bayi o ti loko o sugbon omo kunrin ti awon jo nfera won nigba na ohun wa loju ala pe ojo ro gan ojo yen pa gan to the extent pe o wa sare wa si odun nigba to wa de odun ohun wa mu aso ohun ti egbon ra fun lati dubai ohun wa fun ni aso na lati fi bora ni oju ala e now oni the same oju ala yen iyen ti lo o iyen ti faso bora o ti fi moru oko le e gangan ton jo nfera won de ti marry for the past 20-12 years o odun mejila seyin lo ti gbe yawo o wa ri oko e gangan loju ala o tu wa so pe ko fun la so ti o ma wo o de ton wa mu the same aso to fun oko re atijo ton fe fe tele o wa fun oko e wa gba o wa fi aso yen wo loju ala e lo ba taji o wa ni ejo kene tuma alai ituma ala na ni pe ohun seyan lasan omo kun ni to nfe tele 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 yen ko to di wi pe e fira yin le ko to di pe wa fe oko miran olohun lo e lati fun ni abo ati asiki ojo to npa yen ni esin ti o wa nu aye igba to fe olohun wa da so eyibo sugbon now aso yen o wa lara e titi di akoko ti a wa yi ijo to lala yen ni won gba so ogo yen kuro lowo e to wa fun oko re nisisin oko re asese wa ma ri asiki to ye ko mo lara re lo boyfriend ye to fe tele on lo lo asiki yen for the past 12 years lo study e bayi lati si wa ri pe igbe aye oko e a wa yi pada e tewo bayi bi oluwa ti be ti emi e wa ni waju oluwa ti emi duro n to ti sonu abi ti aye ti gba lowo e ti o je ogbadun pe yawo e ti o je ogbadun aye o ya gba amen jesus oluwa wa amen abi glory se bi oba ni si oni wa ibi ni si oni wa adura nga ni bi olorun iye ati agbara ase ti o yi pada bi iwo ba gbagbo owo agbara olorun o ma se awari e amen ogo e ajade amen jesus oluwa wa amen now ohun to ba lo bi apere gbagbo toju e tori ti oro ba tin jade ko ma fi gbagbo ko ma fi apere gbagbo ti wa ojo ti pe e won to sele ni igbe aye awon aposteli jesus christi awon akoko aposteli ti ayan ti jesus fura re to fura eyan ni igba ne e wo awon nkan to sele ni igba aye won mo wa nune we se aposteli e je ka wo ori karun ka bere ni ese ikedogun ati ikerede ni ogun after apostle chapter 5 verse 15 and 16 e ko ka yen klowi to be ti won gbe awon abirun jade si igboro yes ti won te won si ori akete ati ohun ibi igboro ku pe bi peteru ba nkoja ki ojiji re ti le siji bo miran ninu won now won ni gbagbo lori apere gbagbo pe ojiji the shadow of Peter the apostle of God awon apostle olorun pe ti ojiji e ba tin koja shadow e ko kan le farakan awon ti o size ti won tesile tan gbe sori gboroku agbori won so bi pillow ni awon ti o lerin awon ti won ro ko ti tan won gbagbo pe ti peteru ba nkoja won mo pe ko le gbo wole gbogbo won igbagbo won ni be ni won de ri ise ame ati ya na ka tiwaju opo eniyan si ko ara won jo opo eniyan de ko ara won jo lati awon ilu ti o yi Jerusalem ka lati ilu ti o yi Jerusalem ka omo awon abirun wa omo awon abirun wa ati awon ti ara won ko da ati awon ti nsaisan ati awon ti o ku fun emi emo ati awon ti emi emo njo lenu ati se didara olukuluku olukuluku de lo ni alaafia si awon apostle ni owo agbara olorun o ma ba won ririn ajo gbo mi dada opolopo eda eniyan ti aye ti fi sinu tubu nipa agbara oro olohun olohun ma tu won sile o je mo ipe peteru ni ta peteru kejila ohun na papa ori tu sile but a kokoko ka ese ikejide logun the same chapter 5 janka ese ikejide logun
ati ike kokande logun chapter 18 I mean verse 18 and 19 close elebe won si na won mo awon apostoli won de na igba ti si agbara nsele won na won mo awon apostoli tori pe won iru eri won iru mireku yeri so ko ye mo bo se nsele a gba pe en to sesan e won fowo kan iranse olorun loju ese ara eda be gege e je mo pe opolopo ti igbagbo ninu olorun de bi pe won lo apere igbagbo won ga ba won lo se nsele ko ye won o di gba ti won ba to gbagbo ko to le ye won iwo to ti ye ti iye re ti si e gbagbo mo kede loruko oluwa iyanu to nilo o ya ko sele amen ti se agbara nsele won o gbagbo na ba na won gan awon apostoli yes won si fi won sinu tubu won wa ko won sinu tubu sugba angele oluwa sile ku tubu ni oru nigba to di oganjo angele olorun sokale won de sile ku tubu sile yes nigba ti o si mu won jade o wa mu won jade o wi pe e lo e ma lo e duro e duro ki e si ma so gbogbo oro iyeye ke ma so gbogbo oro iyeyi nitori pe oro agbara ni eyin melo ni aye ti fi pamọ sinu tubu awon agba eyin melo lati pa ogo yin mo si iboji awon agba eyin melo ni aye ti ro lewa e gbo mi bi e ba gbagbo ni oruko Jesus atu osile amen atu osile amen atu osile amen atu osile amen oya atu osile amen oya atu osile amen omo re tin benu tubu yan Jesus tu osile amen ai moye awon ologo ti aye ti fi sinu tubu won wa ninu ewon won wa ninu ide won wa ninu ogun amo nipa agbara oro Olorun bi iwo ba gbagbo ni oruko Jesus atu osile tomo tomo eyo ologo e mura gidigidi mo ma ara se jade iwo ni ko gbagbo to ba ti gbagbo eni to pe mi lo ma tu osile emi o je nkankan emi o le se kankan iranse ni mi ani iranse Olorun alaye be si ni mo tun je iranse fun eyin na iranse ni emi sugbon bi iwo ba gbagbo eni to ran mi ni se fe dabira nu aye e oni ni awe ati adura o pe adota ojo ase jade latara mi opolopo ogoro eniyan ni won gba iyanu won lowo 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 iwo wo lo ngbo mi o ya gba iyanu re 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 bi asese njade o je mo pe awon kan gba agbara Olorun o o ma sele ninu wo bi mo okunrin kan je Eliza mo so nipa oro e ma yen iranse Olorun ni woli Olorun ni o ti mo pe o ni pe lori o ti ri majemu ti nbe ninu aye pe o nilo agbara o ba so fo ga e pe mo fe isepo meji agbara re e jawe mo mo wa ninu iwe awon oba keji ni ori keji e lo ka ise kokan la ko le ya yes o si se bi won ti lo bi won ti jo lo ti won soro ti won so si kiesi keke inu ati esi na ti la laarin awon mejeji keke inu o de laarin awon mejeji koja yes. Elija si ba jago ke orun. Elija ba jago ke orun. Elija si ri. Yes. O si ki gbegbe. O ki gbegbe. Baba mi. Baba mi. Keke Israeli. Keke Israeli. Ati awon elesi re. O ko ri mo. O si di asoro re mo. O di asoro re mo. O si fa awon ya si meji. O fa ya si meji o ti bere fun isepo agbara meji to ba ka ese kesan ati ese kewa wa ri pe o bere fun isepo agbara meji agbara Olorun o de bale lo ka dada lo ka iwe awon oba dada wa ri pe ise mi ati iyanu ti Elija se ta ko sile o je mesan e ti Elija se o je meji dilogun times 2 isepo meji agbara e lo bere mi men to ngbo mi bayi mo wonu ma je mu ipe mo duo mi o da duo mo soro mi o da soro o ya gba agbara eyin ko Olorun amoye gbo agbara ti ojogo se ranse oyo loruko je agbara yen ma gbina agbara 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 o ya gba amen irin lo mo pon irin opolopo gbagbo gidigidi to ba gbagbo dandan ni ko ri ogo Olorun iko Olorun alaye ogo respect anointing
iranse Olorun o nilo agbara ah e ja bere fun gbo mi iwo omo to ologo yi o nilo agbara tori pe ile aye ogun ni ile aye ti a wa ti a ti gbogun ti ra wa gbo mi dada awon eyan jowu ebun re won jowu n to ni won fe odide nibi to ga ti gba ogo omo se wole ibe la wa ile aye ika ile aye to ni agbara o nilo agbara e gbo mi mo wi loruko oluwa tada ye ati ohun o ya gba agbara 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 o ya o ya agbara o ya agbara o ya agbara o ya agbara gbo adura amen jesu oluwa wa amen akoko kuru ama program ti ni mo reti e ja ajo gbadura yi ko wa gbagbara ko wa ri si awa apostle ni oju koju wa wo ise oluwa wa wo ise olorun alaye wa wo ise awon woni ko ma pe ni toto olorun be ni sione e ja lo gbadura engineer ka to wonu adura ye ja ko gbo e yi ilo ja si e wi God bless you ma yo dara fun yin eni eni e ri ke fe so fun wa be ni daddy oruko yin oruko mi lati fat lawon lati eko lati ilu eko maya adamu maya adamu Benny. Leko Benny. God bless you kini to lo ase fun yin ma no oju ko ma gbo program yin emi ati owo mo mi sugbon o gbo mo mi na won ti travel wa kun saidi lo wa lodo mi omo yin won kirun mo ni saidi papa se pe ba ti bere omo ina gbo ti gbo mo baba se pe ba ti bere mo fe lo ko te ti bayi fe lo ko saidi ki mu sile ma ti ko baba gbo bi baba ko ja baba se bi oba na to to lo kirun o sa se ba mo gbo fun kan ba se bi oba na every shadow pe awa bi awon ari boju sun ko mo a ni gi damu lori omo o ni gbo ko mo wa ba wa ma sa shadow na to mo sa shadow gbo gbo photo won to kun oko won pe a ni foju sun ko mo awa ni ka se awa ninu awe na we mu wa bi ko bi 12 mo se wa n gba we mo sa ju ko mo gbo photo won ba ba se bi oba ti na ri foju sun ko mo wa sa aduwa en sa po mo ja ti gbadura ni abuwe o pa abuwe wa ku mi pe a mo mi ah o ma ja ni oke arubi ti mayin ti abuwe wa si le o won ni de ba mi e ba mi pe saidi to ma bo wa ni ti foju ko ti lo fokada lo gbe omo mi jeje o ṣugbọn won na o ti gbo ko ma pe oge o to fakete di three to the fair break again wa be si sadura mo ko se gbe bi nko se ri gbogbo oyan so n pe mi lori phone gba se o se fine to oja ti mota se fine ni fu se fine fu katin okay wa ni a iba fu fine ma ko riri o o ma ti fi ibon fi ile omo e ah mo ti di se soke bayi mo ko wo wu na to o ti wa ninu ninu mo ti pe lodo na ko mo mi o si ni ma gba reje ti mo ri ni ano mo ri pe ti stress o ti wa ninu iko isowo jinijini o ti tubu sile o ti jamu pititi di aro mo fi ku won le ojinijini bo yen o si mu o wa ni pe igba ti awon po awon customer duro awon meta po lodo awon awon jo wa ni so to won attend this customer to aluminium lo man se o ni di next mu ko bi awon mo ko ti yen ni o ko gbo ni shop awon ni pe be se pa ni shop we si ni ma giyan be si sare lada be si ni yibo fo ni shop ti ni shop e gongo to wa won ni wa le oga awon baba wọ́n ní òun gàbá wọ́n tún ní ọmọ kan lóògùn báyìí pẹ̀lú bọ̀ nígbà tó tó stage kan ọ̀hún nígbà tó ọ̀dọ̀bù kọ́sùn ní iwájú ni òun wábẹ̀ sí ń bẹ̀wọ̀ pé ẹjọ́ ẹ ṣàánú òun ó lọ ṣàbẹ̀ sí kọjú bọ̀ ìlú wọ́n dá lọ́pàá ní orúkọ jésù bó mi ní máa pẹ̀ bá ṣe bí ọba ọkọ̀ bá ṣe bí ọba ṣàánú fún mi ó ní bíbọ̀ ṣe yìn fún fóun yìn bíbọ̀ ṣe bẹ̀ sí kọ́ọ̀tù bọ̀ ó ní bíbọ̀ ṣe yìn nìyẹn o ní pé mọ́mì àdúrà wa àdúrà bá ṣe bí ọba gbà lórí wa ní èyí gbogbo ọ̀rẹ́ ládùúgbò ní àná mo bẹ̀ sí kí ni pé yóò lórí ìwé èyí díẹ̀ ni ọmọ mi kan náà dẹ̀ ṣe ń ṣojú ojú oríire níbi iṣẹ́ ní èyí ìdáfẹ́ lọ ṣàjọyọ̀ tó fẹ́ travel ó fẹ́ travel lé ní ìbàdàn ni wọ́n ti fẹ́ ṣe program yẹn fún wọn èyí ọjọ́ ẹyẹ yẹn lọ́nà máa bàjẹ́ fojú sunkún ọjọ́ ẹyẹ wọ́n ṣàtúpẹ́ lọ lọ́wọ́ bá ti fi bá pé mi ní ibi ọmọ mi nínú àgbáyé ìjẹ́ ìbẹ̀rù ojẹ́ lẹ́ẹ̀ṣẹ́ fíìmù inú bá wákìlì ọmọ náà ń gbé olóhùn tí rí mi àìyí ìyọ́ ìyáṣùn bẹ́ẹ̀ yẹn rí ó tọ́ lọ́dẹ̀ sàlẹ́ yẹn ọgbẹ̀ yẹn náà ní ìrírí wáṣùn bẹ́ẹ̀ yẹn rí. Ọlọ́run gba ọpẹ́ wa gba ẹ̀yin wa ẹ̀yin abíyá mọ́dà ẹ̀ sàmì ló ń kọ́ ẹ̀mí fojú sunkún wa ẹ̀jẹ̀ jésù kò sàn lára yín ọmọ náà ògùn ẹ̀ máa jáde ògùn òní borí ẹ̀ ẹ̀ ó máa lékè jésù. Ìwọ̀ ọ̀lẹ̀ rí kan máa mi
sare wa gba igbala re o ko to pe ehe mo gbadura fun gbogbo eda to nwo mi to de ngo mi lowo lowo loruko jesu agbara to fi la gba aye re koja orun pe wo amen iyanu to sele ninu aye re ti o fi jijodi kodu to pari loruko jesu oya gba amen loruko jesu oya gba ore ti e oya gba nu oya gba oya gba oya gba oya gba ni loruko jesu kristo oluwa wa amen mo gbadura fun gbogbo eda to gbagbo pelu mi loruko jesu o ma lerin amen sare pari wo oluwa o se iya no ti gbogbo ju ma ri ninu aye mi ti won parapo ti won ba mi dupa e sara dua oruko jesu oruko jesu oruko jesu e ni mi o aye aye se ya no ti gbogbo ju ma ri ti won ba mi dupa oruwa se ta aye mi ba ni ti ya ni o se ya aye mi o ma se ya ni o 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 oruko jesu ti so lo wa e sare bere fun agbara oluwo gbe agbara wo mi agbara to wo mi israeli ri ti won fi lo gbo kupa yo koja olu egbe wo mi asara dua oruko jesu oruko jesu oruko jesu eh ni mo aye aye agbara wo mi agbara to ma fi jaja se do agbara to ma fi bolo ta agbara to ma fi bolo ta olu egbe wo mi ko olu egbe wo mi ko mama mi ko mama Amen. Amen. Sare kore. Se yanu laye mi baba. Se yanu laye mi omo. Se yanu laye mi emi mi mo. Se yanu laye mi baba. Se yanu laye mi baba. Se yanu laye mi omo. Se yanu laye mi emi mi mo. Se yanu laye mi. Mo gbadura fun gbogbo eda to gbagbo to de nwo mi. Loruko Jesu orun ma se yanu aye re. Amen. Olorun to mu David bori Goliath. Loruko Jesu o ma bori ota re. Amen. To ba gbagbo pelu mi to ba le fosoke le meje. Loruko Jesu iyanu ko sele ninu aye re. Amen. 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 Loruko Jesu. Agbara ti mo ni do ti ma fi bori ota mi gida isegun ti mo ni do ti ma fi boju ota mi je Olorun to po ni pa ati agbara ase ti o yi pada Oluwa mo gbadua fun iranse to ngbo mi loruko Jesu Oluwa wo ni agbara amen iranse gbagbara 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 agbara ti esubu agbara ti nse aseyori agbara ti saseti agbara ti le ogun orun jade patapata agbara ti mu ki alaisan ko dide loruko jesu oya agbara amen aye re ko fohun amen ko re o jade jesu oluwa wa amen agbara lo ma mu ko go jade ogo joseph iba pari patapata ti o ba se po ladua adua lo je ki ogo e ko jade o nilo agbara sugbon mo mo nkan kan iye awon to ba gbagbo ni oruko oluwa to da aye ati orun itan re ma yi pada amen o ma ni agbara the last day of the fasting and prayer 50 days adota ojo gbako ma jata ma jepo ma jeyo jajo pado loni wa wo tan pe ni se awon apostle wa wo tan pe ni se woli wa wo bi owo olorun tin dabira wa wo ise agbara ni oju koroju wa wo pe se lo to awon woli si wa laye bene awon iko olorun ti na mi njonu won that jo ba program bo bene lati gba ti ati bere ina yen jo lowo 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 gbo mi dada ni gba to ba ri wura to de online na koja ni ogo eja ko line na koja ina dua to gbona ki itare ko yi pada en te wa facebook e darapo mo wa ni baba sebi oba prayers link en te wa ni ori tv sebi oba royal tv eja pade nbe to ba ti ni lori phone download e lati play store o wa nbe kajo pade kajo gbadua latago mejo la o ti ma gbe gbo mi dada ko dede dara fun eniyan bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa eni ti emi do aye ira fo loruko jesu amen wa ri yanu wa ri yanu wa ri yanu ogo re ajade ira wore ma tan gbogbo branches wa to wa lulu badan pata lajo pade ni orisun ni headquarters ta o ti pade loni ta ti jo gbadura je a tete wa nbe nitori pe ise agbara olorun yo sokale wa mo pe ni tuto olorun be ni sione loruko jesu wa ri anuba amen.
kona ba sile fun ebe adura ati ibere 070 4178 0219. Send the message sorry le 08208888. Loruko Jesu wa ri yanu amen. Iwo tolo ba fi si lokan lati se onko fun ise ranse ani iru ayajo oni o ye ko so si die bene ase agbara olorun gbodo wo enu aye e agbara olorun gbodo dabira enu aye e o gbodo ri owo olorun o gbodo ri iya ti pe ta fi pe mi ati majemu ti nbe ni ori mi ani orun ta dale mi lori lati orun wa loruko Jesu o ma la ona fun o amen. Wo to fe se ti ori ona agbo kan fun o amen. Na ma la fun o amen. Program yi loruko o ma fi la na fun o amen. Wa ri owo olorun o ma dara fun o amen. Kono ba sile fun won iwo to lo ba fi lokan lati se onko 30 32 67 0285. Bole kan si 30 32 67 0285. Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu wa ri anugba amen. Eyin olojo ebi ati eyin te se wedding anniversary bo gbadura loruko Jesu anu la o ma wo enu aye e amen. Happy birthday and happy wedding anniversary loruko Jesu ni wo ye amodo wa ti wa ninu ola amen. Wa ti wa ninu ogo amen. Wa ri se o de ma dara fun o wa se bi oba amen. Jesu oluwa wa amen. Abi si olomi ye Sunday what tell re ko fi gbab fun osu tutun loruko oluwa olorun alagbara anula yo babu loruko Jesu amen. Wa ri owo agbara amen. Oni wa ro wa agbara amen. Gbagbe date oni olagbara on the 7 japade loruko Jesu oro re adayo amen. Wa de ri anugba won wa fi enu ara e claim e pe emi gangan le ri kon Oluwa to ti se yanu re lase pe laye wa ko ni da oduro e tun ma tubo tesiwaju ninu ife Olorun si titi ola ta tun pade lori eto na lagogo marun abo wuro titi di ago mefa wuro alaafi Oluwa ire re ko ni fi wa sile loruko Jesu.